àlàyé ọ̀rọ̀ ni mo mú wá, ìtumọ̀ ọ̀rọ̀ ni mo mú wá. Ìyẹn ni pé ọ̀rọ̀ tí a máa ń sọ pé ká dijú pẹ́ títí, ká ṣe bí ẹni òkú, ká wo ẹni tí yóò ṣe lédè ẹni. Gbogbo àwọn èèyàn ló máa ń sọ ọ̀rọ̀ yìí, ó ti di tọ́rọ́ fọ́n kálé. Àmọ́ kí ni tó bí ọ̀rọ̀ yìí kógun tó tú nílùú kan? Ọ̀rọ̀ ló pilẹ̀ rẹ̀. Ohun tó bí àṣàmọ̀ yìí gan ni pé ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n kìpọ̀n rí rẹ̀ délẹ̀ fún yín ni pé ká dijú pẹ́ títí ká ṣe bí ẹni òkú, ká wo ẹni tí yóò ṣe lédè ẹni. Ká bùrìn ká fẹsẹ̀ kọ gbà ò, ká wo ẹni tí yóò ṣe ni pẹ̀lẹ́. Ẹni ò bá ṣe ni pẹ̀lẹ́, èyí ló fẹ́ràn ẹni dénú. Bàbá dosù, bàbá mọ́sù, bàbá dosù mú. Ẹni ò bá délé kó bá a sọ fún wọn pé Ọ̀rúnmìlà lọ lóru àná. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ nígbà kan rí. Ọ̀rúnmìlà bára àgbọn mi règún. Àtórí ẹni tí ò tún wọn ṣe, òpè tán lẹ́fẹ̀ẹ́. Ó máa ń dáfá fún gbogbo àwọn èèyàn. Gbogbo ayé ló fẹ́ ẹ. Bí fẹ́fẹ́ bá sì ń fẹ́ ni lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmọ̀dò. Bàbá jorí ìmọ̀dò, a kì í lo àwùjọ kù mọ̀. Bàbá lo àwùjọ kù mọ̀. Ìwọ̀n márìn la mọ̀ mọ̀, a mọ̀ mọ̀ wọn ara ẹni nì. Ọ̀rúnmìlà ò mẹ́ni tó fẹ́ ń. Ó ṣàrí pé gbogbo àwọn ló ń fẹ́ yín sóhun. Ó dọjọ́ kan, ó ní kí àwọn ọmọ Ifá kí wọ́n yẹ̀ òun lọ́wọ́ kan ìbò wò láti lè mọ̀ pé ta ló fẹ́ mi, ta ni ò fẹ́ mi. Wọ́n dífá fún un. Wọ́n sì ní ohun tí Ifá rẹ̀ sọ ni pé Ifá rẹ̀ ò gbọ́n ẹbọ o, kò gbọ́n ètùtù, àyàfi kó ṣe bí ẹni pé òun ti kú kí wọ́n túfọ̀ rẹ̀ fáyé. Ìgbà náà ni yóò mẹ́ni tó fẹ́ àtẹni tí ò fẹ́. Lálẹ́ ni wọ́n dífá. Láàárọ̀ ọjọ́ kejì wọ́n túfọ̀ Ọ̀rúnmìlà pé Ọ̀rúnmìlà ti kú. Gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sunkún. Ìyá ẹlẹ́mù kan tí Ọ̀rúnmìlà rẹ mú lọ́wọ́ rẹ̀ lánàá k'Ọ̀rúnmìlà tó kú ń ló kọ́kọ́ dé. Ìyá ẹlẹ́mù tá à ń sọ yìí ó fẹ́ràn Ọ̀rúnmìlà bí ojú nítorí pé Ọ̀rúnmìlà máa ń rẹ mú lọ́wọ́ rẹ̀. Kí ló kọ́kọ́ sọ ńgbà t'Ọ̀rúnmìlà tó gbọ́ kó kú? Ó ní Ọ̀rúnmìlà kú, ó gbówó mi lọ, aṣọ lórí burúkú rẹ̀ lè kú, aṣọ lè kú, ìwọ ọ̀ọ́ni bọ́lọ̀ ńlé, ọ̀ọ́ni soríire. Bẹ́ẹ̀ l'Ọ̀rúnmìlà ń gbọ́ lórí àjà t'Ọ̀rúnmìlà wà nítorí pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni wọ́n daṣọ bò tó dàbí òkú ńlẹ̀. Èyí lọ Ọ̀rúnmìlà ti mọ̀ pé àṣẹ̀yà ẹlẹ́mu ò fẹ́ràn mi. Ojú la rí, ọ̀rẹ́ ò dénú. Tó ń tẹnu ẹ̀ ní Ṣàngó ń bọ̀, fíríjàgà tó ń tiná lẹ́nu. Ó l'Ọ̀rúnmìlà kú, Ọ̀rúnmìlà kú. Mo gbéṣẹ́ fún un, kò tí ì bá mi ṣe, ó wá kú. Ọ̀rúnmìlà ò ní bọ́lọ̀ ńlé. Ikú ni ó pa Ọ̀rúnmìlà, ikú ni ó tukú rẹ̀ kú àtukúkú rẹ̀ lọ́nà ọ̀run. Bó ṣe ṣe tán, Ọ̀rúnmìlà tún ní àṣẹ Ṣàngó náà ò fẹ́ràn mi, àṣojú ayé ló ń bá mi ṣe. Níbi tá a ti sọ̀rọ̀ lọ́wọ́ l'Ògún dé. Ògún bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ gbogbo àwọn ọmọ awo tí wọ́n wà nílẹ̀ pé òun pa gbogbo wọn dànù. Ọ̀rúnmìlà gbọ́kọ́ lọ́wọ́ mi, kò bá mi rọ́, kò bá mi rọ ọkọ́ mi. Ọ̀rúnmìlà kú tán lónìí. Ikú rẹ̀ ńkọ́, ibo ló wà? Ibo lòkú rẹ̀ wà? Ẹ bá ń gbé. Ó ṣe ṣe nìyí tóun náà ṣe bẹ́ẹ̀. Èṣù bèlèké, èṣù ọ̀dàrà, ó wà níbi tó ti ń ṣerun lọ́wọ́. Wọ́n ti farun apá kan tán, ó pa aká kan ni wọ́n tún fọ́ ikú Ọ̀rúnmìlà fún. Èṣù fò dìde, ó ní irun wèrè wo ni mò ń tún fá? Olóore mi ló kù, aláàánú mi ló kù, ǹjẹ́ ta ni ń tún fojú jọ? Bẹ́sù sì gbéra nìyí, fèrè ẹbọra ń lọ nínú igbó, àtàrí rẹ̀ yọ fíofío. Ọpẹ́lọpẹ́ gíga tẹbọra ga. Èṣù sáré délé Ọ̀rúnmìlà, ó sì bi wọ́n léèrè pé Ọ̀rúnmìlà ńkọ́? Wọ́n ní bàbá ní tí wọ́n tẹ́ sílẹ̀ ẹlẹ̀ tó ti kú. Ariwo ta gè, Èṣù ké, Èṣù níta ní tó fojú jọ. Ọ̀rúnmìlà ti kú, olóore mi kú. Gbogbo ọ̀rọ̀ tí Èṣù ń sọ yìí ni Ọ̀rúnmìlà ń gbọ́ lórí àjà tó wà. Ká tó wí ká tó fọ̀, Èṣù fò sókè, ó sì lára rẹ̀ mọ́lẹ̀, ó di yangi. Ọ̀rúnmìlà ó tó sọ̀kalẹ̀ pé Èṣù, irọ́ ni mo pa, mo fẹ́ mẹ́ni ó fẹ́ràn mi ni. Ẹ̀pa ò bóró mọ́, Èṣù ti di yangi. Láti ìgbà náà ló ti di pé tẹ́ bá délé babaláwo kan, ẹ bá Èṣù níbẹ̀. Láti ìgbà náà ni Ọ̀rúnmìlà ti mọ gbogbo àwọn ẹni tó fẹ́ àtàwọn ẹni tí ò fẹ́. Gbogbo àwọn ẹni tí ò fẹ́ ó lé wọn dànù tèfètèfè láti òtù Ifẹ̀ tí a fi rí oníkálukú níbi tí wọ́n wà lónìí. Ṣàngó ó balẹ̀ ní Kòso, Ògún balẹ̀ ní Ìrè. Báyìí ni ìpèdè náà ṣe di ọ̀rọ̀ tó fi di pé à ń sọ pé ká dijú pẹ́ títí ká ṣe bí ẹni òkú, ká wo ẹni tí ó ṣe lédè ẹni, ká bùrìn ká fẹsẹ̀ kọ gbà, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Ẹni ó bá ṣe ní pẹ̀lẹ́ yìí ló fẹ́ràn ẹni dénú. Bàbá dosù, bàbá mọ́sù, bàbá dosù mọ́ ẹni ó bá délé kó bá a sọ fún wọn pé Ọ̀rúnmìlà lọ lóru àná. Yẹn ni pé bàbá dosù, bàbá mọ́sù, bàbá dosù mú ni àwọn babaláwo mẹ́ta ọjọ́ sí tí wọ́n dífá fún Ọ̀rúnmìlà.
títí ìgbà náà tá a ti jọ máa pàdé lórí ìkànnì yìí náà ni o. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀. Ọlọ́run ló dé, èèyàn kọ́.